Ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa Ọlọ́run wa, olùfẹ́ wa, látìlẹ́yìn, olùṣẹ́gun fún wa. Ọlọ́run aláàánú tó tún jẹ́ ká tún rí ọjọ́rú mìíràn nínú oṣù kejì. Ìyìn àti ọlá ní fún orúkọ yín, fún àlàáfíà, ìṣerere, àlùyọ àti ìgbéga tó rú wá fún wa lénìí. Olúwa, ọ̀rọ̀ tí a gbọ́ lénìí kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ìní ọjọ́rú ọjọ́ kọkàndínlógún oṣù kejì. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé Jehovah Nisi. Jehovah Nisi, a mú àkọ́sórí wa nínú ìwé Ẹ́kísódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnlá. Ẹ́kísódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnlá. Nítorí Olúwa yóò jà fún yín o, kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Ìgbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Ẹ́kísódù bákan náà, orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Ìwé Ẹ́kísódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkọkànléníogún títí dé ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà, ó sì mú òkun gbẹ, omi sì yí píyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ láàárín òkun ní ilẹ̀ gbígbẹ, ó sì ṣe odi sí wọn lọ́wọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́ tọ̀ wọ́n lọ láàárín òkun, àti gbogbo ẹṣin Fáráò àti àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà tí í ṣe òwúrọ̀, Olúwa bojú ogun ará Íjíbítì láàárín ọ̀wọ́ iná àti ti àwọ̀ sánmọ̀. Ó sì pa ogun àwọn ará Íjíbítì, ó sì pa láyà, ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì o, nítorí Olúwa bá àwọn ará Íjíbítì jà fún wọn. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó sì tú padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà, ó sì bọ́ sí ipò rẹ̀ nígbà tí ilẹ̀ mọ́. Àwọn ará Íjíbítì sì sálù, Olúwa sì bi àwọn ará Íjíbítì ṣubú láàárín òkun. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́, àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo nínú wọn kò kù. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàárín òkun, omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì wọn. Báyìí ni Olúwa gba Ísírẹ́lì là ní ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Ísírẹ́lì sì rí òkú àwọn ará Íjíbítì létí òkun. Wáyé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní èní ọjọ́rú. Mósè ó sì tẹ́ pẹpẹ kan, ó sì sọ orúkọ pẹpẹ náà ní Olúwa ni àsíá mi, Jehovah Nisi. Ẹ́kísódù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkarùndógún. Ọlọ́run jà fún àwọn ọmọ rẹ̀ nígbàkúgbà tí ó bá lérí mọ́ wọn. Nínú ìwé Ìfihàn orí ìkejìlá, nígbà tí Sátánì bẹ̀rẹ̀ ogun ní ọ̀run, Olúwa òmírà, ó kàn jẹ́ kí Máíkẹ́lì olórí áńgẹ́lì kí ó yanjú ọ̀rọ̀ náà ní ẹ̀wẹ̀. Nígbà tí ó bá débi àwọn ọmọ rẹ̀, ó máa ń dìde láti gbèjà wọn. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ. Olúwa yóò sọ di ẹni ìkọlù níwájú rẹ, yóò sọ wọ́n di ẹni ìkọlù níwájú rẹ. Wọ́n ó jáde lọ ní ọ̀nà kan, wọ́n ó sì sá níwájú rẹ ní ọ̀nà méje. Ìwé Dítarónómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkeje. Ẹsẹ̀ bíbélì òkè yìí sọ pé Ọlọ́run yóò mú kí àwọn ọ̀tá tó bá dìde sí ọ sálọ ní ọ̀nà méje. Nígbàkúgbà tí ọ̀tá bá ń yọ àwọn ọmọ Ọlọ́run lẹ́nu, ó máa ń dìde láti jà fún wọn ni o. Ní àwọn ọdún sẹ́yìn, olórí tó jẹ́ ológun ní Nàìjíríà, ó fẹ́ di ààrẹ tiwantiwa. Ó lọ bá àwọn ènìyàn aláwọ̀ kan, wọ́n sọ fún un pé ọkùnrin kan wà ní ilẹ̀ ìpàgọ́ ìràpadà, èyí tí à ń pè ní ìlú ìràpadà báyìí. Ẹni tí àdúrà rẹ̀ kò ní jẹ́ kí ìyẹn ṣe fún ọ o. Olórí náà tó jẹ́ ológun wá pàṣẹ kí wọ́n lọ gbé kí àwọn ọmọ ogun rẹ̀ wá gbé mi. Ní ìgbà yẹn, nígbàkúgbà tí wọ́n bá gbé ẹnikẹ́ni, kò dájú pé ẹni náà yóò wà láàyè o. Àmọ́ ṣá, mo ti mọ̀ nípa ìpinnu náà tẹ́lẹ̀. Kí a má sì purọ́, ẹ̀rù bà mí gan o. Mo jáde lọ láti lọ gbàdúrà ní òru náà. Lẹ́yìn tí mo yin Ọlọ́run fún ìṣẹ́jú díẹ̀, mo ní Olúwa, lórí ọ̀rọ̀ yìí mà ní. Olúwa wí pé, má
má ṣe yọnu nípa ìyẹn. Mo ti yanjú rẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ẹtì nínú ìsìn ẹ̀mí mímọ́. Mo sọ fún gbogbo ènìyàn kí wọ́n kí ara wọn kú ọdún tuntun. Bí ó sì tilẹ̀ jẹ́ pé oṣù kẹfà la wà, mo ṣe bí Ọlọ́run ṣe paláṣẹ. Nígbà tí tó fi máa di ọjọ́ Ajé, gbogbo orílẹ̀-èdè gbọ́ ìròyìn náà pé alágbára olórí ọ̀gágun náà ti kú. Ọlọ́run dìde láti jà fún mi. Mi ò sì nílò láti gbé ọwọ́ tàbí gbé ìka. Mo pàṣẹ ní orúkọ Jésù. Ẹnikẹ́ni tó bá wá ìṣubú rẹ yóò ṣubú yóò sì kùnà ní orúkọ Jésù. Kò sí ìpinnu ọ̀tá kankan tí yóò ṣe rere lòdì sí ọ ní orúkọ Jésù. Olùfẹ́, kò sí ìjà kan tí a ṣe tí yóò ṣe sí ọ tí yóò ṣe rere. Ìwé Àìsáyà orí 45 ẹsẹ̀ 17. Èyí rí bẹ́ẹ̀ nítorí Olúwa ni ààbò rẹ. Òun ni Jèhófà nísì nígbà tí àwọn ènìyàn bá kó ara wọn jọ lòdì sí ọ. Má ṣe fòyà rárá o. Dípò rẹ̀, sinmi nínú Olúwa, ẹni tí yóò jẹ́ olùpamọ́ rẹ tó lágbára, olùgbèjà àti ibi ìsádi rẹ, gẹ́gẹ́ bí ó ṣe jà fún àwọn ọmọ Ísírẹ́lì tí ó sì ṣẹ́gun àwọn Amálẹ́kì nínú ìwé Ẹ́kísódù orí 17. Yóò jà fún ọ, yóò gba àwọn ọmọ rẹ kúrò lọ́wọ́ ọ̀tá, yóò pa ohun gbogbo tó jẹ́ tìrẹ mọ́. Kókó àdúrà: bàbá, mo dúpẹ́ pé òun jẹ́ àsíá mi tí o sì ń jà fún mi. Ìjà sọ pé bàbá mi, Ọlọ́run, mo mà dúpẹ́. Mo mà yìn ọ́ nítorí pé ìwọ ni àsíá mi o. Ìwọ ni olùgbèjà mi o. Ìwọ lágbọ̀rọ̀ dùn mí o. Ìwọ lágbọ̀rọ̀ mi ró. Olúwa, mo dúpẹ́ o. Ìwọ ni àsíá mi, olùgbèjà mi, olùgbọ̀rọ̀ mi ró, agbọ̀rọ̀ dùn mí, èjìká mi tí ò jẹ́ káṣọ ó yàbọ̀. Ọlọ́run mi, igi lẹ́yìn ọgbà mi, òpómúlérò mi. Mo dúpẹ́ Ọlọ́run, gba ọpẹ́ mi. Jésù Olúwa wa, àmín. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ìkí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Nání ohun àní ní ọmọ aṣẹ́gìtà, nání èpò igi ó dàbọ̀.